àsìmí o àdénú ọkọ̀ àsìmí ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ àdénú ọkọ̀ àsìmí ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ àdénú ọkọ̀ àsìmí. Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun ìlú tó ti ń jẹ kàtọ́kọ́ tó mú kọyan gan. Ògbó iṣu ní diyán ògbó èrè wọn a sì máa dọ̀lẹ̀lẹ̀ ògbólógbò àgbàdo ní dẹ̀kọyan gan. Ògbó ń bá ọjà ò lọ́gbọ́nú òṣèbérè lọ́mọ ajílété ń bá ọ ṣe ọmọ àfògbòjà bí èso ọ̀dàrà o. Ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́ rí ọmọ ajagun gbadé nìyàn ọmọ ajímútábà oògùn. Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun o ọmọ ogun tẹ̀lú dóni ní ọmọ àfògbòjà bí èso ọ̀dàrà. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ nìyàn ìwọ lọmọ afogúnṣòwò ṣe. Àkànbí ọkọ̀ ọmọ ajílété mo ní ògbéra ńlẹ̀ òdìdé bọ́mọ ajílété bá jí ibi iṣẹ́ ajé ni wọ́n lọ. Ògbómọ̀ṣọ́ ló lọ́jọ́ kan ìjà bàbá yín ló lọ́jọ́ kẹrin rin èṣù òjà bẹ́ẹ̀ nìkan ò ràn jẹ́jẹ́ lọ́mọ ajílété wá ṣe ajé kiri. Ògbómọ̀ṣọ́ ló ní ká pẹ́ bí mọ́nú ṣe bí ẹni yóò bó ni ó bá fi yín ṣakọ ìran bàbá yín àsìfà ìjẹ́tẹ́ ẹ lọ́rùn. Ẹ̀yin ló máa bínú fùfù tí ń bini lọ́nà ẹgbẹ̀rún ọdún Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun o. Ògbómọ̀ṣọ́ ṣe á ò ń bọ̀ sun ọ̀rọ̀ májílété òran tó sà ọ̀rọ̀ májílété òran tó Bàtálá ó dọjọ́ tó o bá túbá fún májílété kó o tó lójú ṣòun ò fẹ́ ṣe o. Ìwọ ló máa kúkọ́ gàgàrà tó lórí ọ̀pẹ rè létéńté ọmọ kìnìún akíkanjú lójú ogun. Ibi apẹ̀rin sí báyìí náà ń pè lóde ìpeni ibi apafọ̀ sí là ń pè nísàlẹ̀ àfọ̀n ajílété ni ọmọ àfògbòjà bí èso ọ̀dàrà. Ṣọ̀ún Ògúnmọ́lá ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ akínlójú ogun ni ọ́. àdénú ọkọ̀ àsìmí o àdénú ọkọ̀ àsìmí àdénú ọkọ̀ àsìmí